Sinisoro Aladi Ola Yinka Akami of Quadri Ile Asu. But we want the amount time at the story choking and the meaning that they were meaningful. Olorire yan ka ba mi pate won fun Aladi Yinka Quadri. E to ba fe se orire to fe bo lorire go pate won fun Aladi Yinka Quadri. Aladi Yinka Quadri si wa e. Ta ba ni ka ma soro nipa won Ile Asu like I said earlier. Afẹnifẹre yẹn ni wọn ní industry lẹnu àti outside industry gbogbo ayé ló mọ pé Yinka Quadri afẹnifẹre ni wọn fìgbà kan wọ wípé kí tọmọ yẹn kankan má dà láyè tẹ àwọn yẹn bá wo appreciation mi tí mo fi kí everybody nígbà tí the senior special assistant to the governor of Kwara State torture and tourism. Mo sọ pé Aladi Yinka Quadri mo ní wẹ́ẹ́ it is well o ọjọ́ ọ̀rọ̀ wa pé lẹ́nu torí pé honorable there there's somebody behind it tí wọ́n sọ pé there's somebody behind that honorable senior special assistant ẹsìn wà senior wà alhamdulillah ẹ bá gbọ́ lọ tóbi Aladi Yinka Quadri is behind it. Ẹ bá mi fún wa látẹ̀wọ́. Is behind it honestly. Torí pé tí n bá sọ wípé afẹnifẹre ni wọn wọn kì í lára ọmọ ẹnìkejì náà sọ bá wọn. Ọmọ ń fẹ́ kó da fún yàn ni. Bàbá ilé àtọ̀nà yàn ní bàjẹ́ o. Ìdá àṣẹ bí àríra lé ní apàdé lókèṣẹ́ ńlá èní ni. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ pé Aladi Yinka Quadri àní wa 80. Àṣẹ 70 jọ ya pé Wàsíù. 70 mo ti ń ronú 70 pẹ̀lú sọ́run tábà tún máa ṣe 70 náà gbogbo yìí wà ní fi ṣàwátì ara náà sọ nìyẹn surprise oríire lẹ́yìn àwọn ọgbọ́n ohun mọ̀ but ó ti yé mọ́ mi lọ́ládé pé àtijọ́ mọ̀ ń sìn ìgbà rẹ̀ months ago látijọ́ plan it àwọn ọgbọ́n máa jọ wà àjọ wà lánàá ni Aladi Yinka Quadri wà lè máa ṣe nǹkan ká máa sìn bẹ̀ wà láì yẹ kí ti wà ń bí látàárọ̀ ẹ bá wò ó sìn. Báyọ̀ mi ló fi make up yí mi lára bí mo ṣe kúrò lórí bedroom sink ni mo sáré bọ̀ torí mo láti ń wá bí ẹ bá ní sọ fún wa pé àní fi wọ́n ṣàwátì lágbára ọlọ́run. Aladi Yinka Quadri on behalf of Muka and Rage families everybody is dream ta ni ò fẹ́ rí nǹkó náwó ẹ̀ sókè ẹ tó bá fẹ́ rí nǹkó pàtẹ́wọ́ fọlọ́run ọba Aladi Yinka Quadri may almighty Allah continue bless you. Bless you abundantly. You will never lack of any good things in life. Amen. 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 I love you so much. Amen. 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 He was Bajo be away keep his last $10 in the whole public. I like to know him. Well, but the whole about money at the whole. I'm not sure should be the money. I do it if I want to go.